ojo to ye ko je ojo ayo fun mi aye sodo ojo banu je mo mi lowo oh ife je o ni lo je mo mi God forbid to ba ikun ni fem gege bi o se so ni o ma duro o ni so ko fe fi mi le lo soke okun lo for the education ni I'm falling out of love with you I just need to tell you the truth how far you go she ni ta lo fi mi gegun se yin ni abi iya mi se su ni abi olohun fun ra re igba yin ni e lo daada amu agiran ti o iwo danu e nse mi o oh you are welcome back to the pedestrian oga won nilo oludamoran tojo ma ma soro to ma ma dun won iwo ni kan soso lomo okunrin ti dade bi mi ti loyun eh to ba je pe be lokunrin yen se da to ki lode ti oni yawo le oro to wa nle yi atari ajana kuni ki ise omode ati gbo pe baba ti fun omo bibinu ti e loyun to ba fi le gbo pere gbogbo to lohun ti ba eto to ti ladun to ti lani gbogbo e ma daru ni o